loud and clear. Ẹ̀dùnkọ́kọ́ sọ ọ́ lókòrò. Tonight, that every one of you from now on you will begin to excel. Amen. Who is the one fellow that you will stand beside him or her and say, you are the one who will get my attention? Allows you to enter into overflowing blessings. Redemption Way. The Lord is going to surprise someone here tonight. Join Pastor E.A. Adeboye and other men of God every first Friday of the month as they lead multitudes of worshippers to the presence of God in the monthly Holy Ghost service at the Redemption Camp, Kilometer 46, Lagos Ibadan Expressway, from 6:30 p.m. to dawn. Oh
Lift your hands to the Almighty God and bless His holy name. ẹ tẹ̀síwájú ẹgbẹ́ ọwọ́ yín sókè kí ẹ sì fi Praise ìjọsìn Him, fún give orúkọ Him rẹ̀. glory, give Him honor, ẹ jẹ́ ká fi ògo àti ọlá fún. adoration. ẹ jẹ́ ká fi gbogbo ìjọsìn fún. Bless His holy name. ẹ fi ìyìn fún orúkọ rẹ̀ mímọ́. He's worthy to be praised. àwọn náà ló yẹ láti sìn. He's worthy to be magnified. àwọn ló yẹ láti gbélékè. Give Him glory, give Him honor. ẹ fi ògo ẹ fi ọlá fún. He's the most high God. òun náà ni ọ̀gá ògo jùlọ. Praise His name today. ẹ jẹ́ ká yìn orúkọ rẹ̀ mímọ́ lónìí. Lift Him high. ẹ jẹ́ ká gbé e sókè. Give Him glory, ẹ give jẹ́ Him honor. ẹ jẹ́ ká fi ògo àti ọlá fún. Magnify His holy name. ẹ fẹ́ orúkọ rẹ̀ sókè. Praise Him. ẹ jẹ́ ká sìn ín. He's the Alpha and the Omega. ó ní alpha àti omega. He's the King that reigns supreme. ó ní ọba tó ń jọba títí láéláé. Give Him glory, give Him honor. ẹ fi ògo ẹ fi ọlá fún. Magnify His holy name today. ẹ jẹ́ ká tẹ orúkọ rẹ̀ síwájú láti sìn. Magnify His holy name. ẹ jẹ́ ká yìn orúkọ rẹ̀ ká gbé lékè. Oh, you are worthy to be praised, O ẹ̀yin Lord. ló yẹ láti sìn olúwa. You're worthy to be magnified. ẹ̀yin náà ló yẹ láti gbé lékè. What a great God you are. ọrú ọba tó lágbára tó ga tó báyìí ni à ń sìn. What a mighty God we serve. irú ọba ológo jùlọ alágbára ńlá tá ń sìn. We bless your holy name. a fi ìsìn fún orúkọ rẹ̀. We bless your holy name. a fi ìjọsìn fún orúkọ rẹ̀. We bless your holy name. a fi ìjọsìn fún orúkọ rẹ̀. You're worthy, you're worthy, you're worthy to be praised. ẹ̀yin ló yẹ láti sìn. Thank you, Almighty God. ẹ ṣeun ọlọ́run olódùmarè. Blessed be your holy name. a fi ìjọsìn fún orúkọ mímọ́ yín. Glory, glory, glory be to your name forever. ògo ni fún orúkọ yín títí láéláé. Thank you, Father. You're worthy to be praised. Oh, glory, glory, glory. Thank you, Almighty God. Blessed be your name forevermore. In Jesus' mighty name we have worshipped. ní orúkọ ńlá jésù ni a ti jọ́sìn. Tonight I've been asked to share with you, and I'll be doing it very briefly, on the Most High. lálẹ́ yìí a ti fi fún mi láti sọ̀rọ̀ nípa ológo jùlọ ọlọ́run ológo jùlọ ẹni tó lógo jùlọ. Psalm 91 verse 1. ìwé sáàmù orí kọkànléní àádọ́rùn-ún ẹsẹ̀ ìkíní. Psalm 91 ìwé sáàmù orí kọkànléní àádọ́rùn-ún verse 1 ẹsẹ̀ ìkíní. tells us that he that dwelleth in the secret place of the Most High shall abide under the shadow of the Almighty. ó sọ fún wa pé ẹni tí ó jókòó ní ibi kọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji olódùmarè. Ecclesiastes chapter 5 verse 8 ìwé oníwàásù ẹsẹ̀ karùn-ún orí karùn-ún ẹsẹ̀ kẹjọ. Ecclesiastes chapter 5 verse 8 ìwé oníwàásù orí karùn-ún ẹsẹ̀ kẹjọ. tells us that he is higher than the highest. ó sọ fún wa pé òun ló ga ju ẹni tó ga jù lọ. Our God is the Most High because his name is higher than every other name. ọlọ́run wa ni ọ̀gá ògo jùlọ nítorí pé orúkọ rẹ̀ ga ju orúkọ tó ga jù lọ. Because according to Philippians chapter 2 verse 9, ní gẹ́gẹ́ bí Fílípì orí kejì ẹsẹ̀ kẹsàn-án ti kọ́. Philippians 2 verse 9, Fílípì orí kejì ẹsẹ̀ kẹsàn-án. the Bible says God has given him a name that's above every other name. Bíbélì kọ pé a fún ní orúkọ kan tó ga ju gbogbo orúkọ lọ. Which means if your problem has a name, then it is below the name of Jesus. ó túmọ̀ sí pé tí wàhálà àti làásìgbò rẹ bá ní orúkọ náà abẹ́ orúkọ Jésù ló wà. Do I hear somebody shout Jesus? kí ẹnìkan kó pe Jésù. Shout it so that your problem will hear it and flee. Jesus. His throne is higher than any other throne. bẹ́ẹ̀ ni ìtẹ́ rẹ̀ ó ga ju gbogbo ìtẹ́ àgbáyé lọ. Because his throne is in the heavens, ìtẹ́ rẹ̀ ọ̀run ló wà. far above all principalities and ó powers. ju gbogbo agbára àti ìtẹ́ agbára òkùnkùn lọ. His army is bigger and stronger than any other army. àwọn jagunjagun ti ọlọ́run yìí ó pọ̀ wọ́n sì lágbára ju jagunjagun tí a lè ronú nípa rẹ̀ lọ. Because he controls all the hosts all over, in heaven, on earth, and underneath the earth. torí pé àwọn ló ń darí gbogbo agbo jagunjagun ti ọ̀run ti ayé àti ti abẹ́ ìsàlẹ̀ ilẹ̀. According to Philippians chapter 2 verse 9 to 11, ní gẹ́gẹ́ bí Fílípì orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án sí ìka kọkànlá ṣe wí.
Philippians 2, 9 to 11. Fílípì orí kejì ẹsẹ̀ kẹsàn-án sí ìkọkànlá. Not only is his name higher than every other name, Kì í ṣe pé orúkọ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ. his influence is in all spheres. Ní gbogbo ìtẹ́ rẹ̀ àti agbára rẹ̀ àti ìsọ́ni rẹ̀ ó ga ju gbogbo ti ìtẹ́ lọ. Because in heaven, knees must bow to him. Ní ọ̀run gbogbo àwọn tó wà ńbẹ̀ wọ́n gbọ́dọ̀ tẹríba fún. On earth, knees must bow to him. Ní ayé gbogbo eékún gbọ́dọ̀ tẹríba fún. Underneath the earth, knees must bow to him. Ní abẹ́ ìsàlẹ̀ ẹlẹ̀ gbogbo eékún gbọ́dọ̀ wólẹ̀ fún. Will you please join me in shouting that name one more time? Jesus! Now, the fact that he's the most high Ní pé ó jẹ́ Ọlọ́run tó ga jù tó da ọ̀gá ògo jùlọ yìí. has certain implications. Ó wá ní àwọn àmúṣe kan tàbí ohun tí a lè mú yọ nínú rẹ̀. I will not discuss too many of them tonight because of time, Mi ò ní sọ púpọ̀ nínú àwọn àmúyẹ rẹ̀ yìí ní àṣálẹ̀ yìí nítorí àkókò wa. but at least some are very easy to see. Ṣùgbọ́n díẹ̀ nínú àwọn nǹkan yìí a lè fojú wa rí. Number one, it is that he has the last say. Ìkíní nínú rẹ̀ ni pé àwọn ni wọ́n ní ọ̀rọ̀ àsọgbẹ̀yìn. You know, if you have a case and they take you to the high court, Tí o bá ní ẹjọ́ nílé ẹjọ́ tí wọ́n sì gbé ẹ lọ sílé ẹjọ́ tó ga jùlọ. and then the high court says you are guilty, Tí adájọ́ náà bá ti sọ pé o jẹ̀bi, then you can appeal to the appeal court. o tún lè lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. If the appeal court says you are guilty, Tí ibi tó pẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn tí bá sọ pé o jẹ̀bi, then you can appeal to the Supreme Court. o lè lọ sílé ẹjọ́ tó ga jùlọ. Now, if the Supreme Court says you are guilty, Tí ilé ẹjọ́ tó ga jùlọ bá sọ pé o jẹ̀bi o, then you know you are in serious trouble. o lè mọ̀ pé o ti wọnú jọ̀gọ̀dì lọ nìyẹn. If the Supreme Court says you are guilty and you should be hanged, Tí ilé ẹjọ́ tó ga jùlọ bá sọ pé o jẹ̀bi ká fi orí ẹ̀ kọ́ irin. only one fellow remains, humanly speaking, that can save you from death, Ẹnìkan ṣoṣo ló lè gbà ọ́ là tí a bá sọ nípa ti ẹ̀dá. and that's the president. Òun náà ni ààrẹ àbàṣẹwàá orílẹ̀-èdè. The president can grant you a pardon. Ààrẹ àbàṣẹwàá lè sọ pé adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. But I have good news for you. Mo ní ìròyìn ayọ̀ fún ọ. There is somebody who is still higher than the president. Ẹnìkan wà tó ga ju ààrẹ àbàṣẹwàá lọ. As Dr. Miles told you tonight, Gẹ́gẹ́ bí àlùfáà Mike Muro ti sọ fún wa lálẹ́ yìí. our God is not a president, Ọlọ́run wa kì í ṣe ààrẹ àbàṣẹwàá. he's not a prime minister, Kì í tí ì ṣe ààrẹ orílẹ̀-èdè. he's a king. Ó jẹ́ ọba. He's the king of kings. Ó jẹ́ ọba àwọn ọba. He's the Lord of lords. Olúwa àwọn olúwa. So even if the president says Tí ààrẹ àbàṣẹwàá bá wí pé that what the Supreme Court has said, he agrees with it, pé ohun tí ilé ẹjọ́ tó ga jùlọ sọ òun fàṣẹ sí. there is a king that can say to the president, what you said, I say I don't agree with. Amen. Ẹnìkan wà tójú ààrẹ àbàṣẹwàá lọ ọba àwọn ọba ni tó lè sọ pé ohun tí ó sọ pé ó fàṣẹ sí yẹn àṣẹ kó kúrò lórí ẹ̀. And I'm saying on behalf of the Most High, Mo sì wá ń sọ nípa Ọlọ́run ti ọ̀gá ògo yìí. that there is someone here tonight, Pé ẹnìkan bẹ ní ìlálẹ̀ yìí. you will yet have the last laugh. Amen. Ìwọ ló máa rẹ́rìn àrígbẹ̀yìn. For example, if you read Exodus chapter 5, Fún àpẹẹrẹ tí o bá ka Exodus orí karùn-ún verse 1 to 2, ẹsẹ̀ kìíní sí kejì. Exodus 5 verse 1 to 2, Exodus orí karùn-ún ẹsẹ̀ kìíní sí kejì. the greatest ruler of the world at that time was Pharaoh. Ọba kan tó lágbára nínú ayé nígbà náà ni orúkọ rẹ̀ ń jẹ́ Pharaoh. Moses went to him Mósè tọ̀ ọ́ lọ. and said, let my people go. That's what the Most High said. Let my people go, Ó sọ pé Ọlọ́run wípé jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ. that they may worship me. Kí wọ́n lè lọ jọ́sìn fún mi. Pharaoh said, Pharaoh wípé who is the Lord ta ni Ọlọ́run rẹ yìí that I should obey him? tí mo láti fi èdénú láti gbà á gbọ́. I don't know him, Èmi ò mọ Ọlọ́run tó ń sọ̀rọ̀. neither will I let Israel go. Mi ò sì ní jẹ́ kí àwọn ènìyàn yóò lọ. And the Most High laughed. Ọ̀gá ògo jùlọ sì rẹ́rìn-ín. Said, by the time I finish with you, Ó wípé nígbà tí mo bá parí pẹ̀lú rẹ. you are the one who will be begging my people to go. Ìwọ ni yóò máa bẹ àwọn ènìyàn wípé ẹ jọ̀wọ́ ẹ sáà fìlú ìlú lọ. And by the time we go to Exodus chapter 12, Nígbà tí a wá dé Exodus orí kejìlá.
when the Most High had shown who he is, nígbà tí ọ̀gá ògo jùlọ fi ẹni tó jẹ́ hàn Fáráò. by the time you read from verse 29 to 32 nígbà tí o bá ka ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n sí ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n. of Exodus chapter 12, Ẹ́kísódù orí ìkejìlá verse 29 to 32, ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n sí ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n. Pharaoh woke up in the night. Fáráò jí ní òru ọ̀gànjọ́. He couldn't wait till the morning, Kò lè dúró di àárọ̀. and he begged Israel to leave. Ó wá ń bẹ àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ jọ̀wọ́ ẹ kúrò nílùú mi. Do you know those who have been holding you captive? Ǹjẹ́ o lè mọ̀ pé àwọn tó ti mú ọ síbi ìhámọ́? All those who have been hindering your progress? Àwọn tí ò jẹ́ kó o ní lọ síwájú. They won't wait till tomorrow morning. Wọn ò ní dúró di ọ̀la o. They will release you tonight. Amen. Lálẹ́ yìí ni wọ́n máa jọ̀wọ́ rẹ lọ́wọ́ lọ. I said they will release you tonight. Lálẹ́ yìí ni wọ́n máa tú ọ sílẹ̀. I say I'm prophesying on behalf of the Most High God Bàbá wa ń sọ tẹ́lẹ̀ nípasẹ̀ Ọlọ́run ọ̀gá ògo yìí. that before the sun rises, Kí oòrùn ó tó là lọ́la, you will be free. ẹ ó ti di òmìnira pátápátá. I thought I would hear your amen to Mo rò that pé one. wọ́n kó àmì rẹ dáadáa ni. Following immediately from this point Èkejì tó tún tẹ̀lé èyí tí a ṣẹ̀ṣẹ̀ sọ yìí. is that because he's the Most High, Nítorí pé àwọn ni ọ̀gá ògo jùlọ. it means he can overrule anybody. Eléyìí ni pé ó lè parẹ́ gbogbo àwọn àṣẹ kàṣẹ tí a bá ti fi lélẹ̀. The Supreme Court can overrule the appeal court. Ilé ẹjọ́ tó ga jùlọ lè sọ pé ohun tí ẹjọ́ kò tẹ́mi lọ́rùn dá òun fàṣẹ lé. The Most High can overrule the president. Bẹ́ẹ̀ ni ẹni tó ọ̀gá ògo jùlọ òun náà ó lè fi àṣẹ lérí ó kó mú àṣẹ àrẹ àbẹ̀sẹ̀ wàá kúrò. In Psalm 33, Nínú ìwé orin Dáfídì orí ìkẹtàléníọgbọ̀n. thank you, Father. Ẹ ṣé bàbá. The Bible said there's someone here tonight. Ọlọ́run wípé ẹnìkan bẹ ní ìlálẹ̀ yìí. He said, I should let you know, Ó ní kí bàbá ó sọ fún ọ. I have already set the stage for your total deliverance. Amen. Pé Ọlọ́run ti tẹ́ pẹpẹ àti tú ọ sílẹ̀ pátápátá. In Psalm 33, verse 10 to 11, Ìwé olórin Dáfídì orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n. the Bible says, God brings the counsel of the heathen to naught, Pé Ọlọ́run mú gbogbo àwọn ìgbìmọ̀ àwọn ẹni bí ó sọ di asán. but his own counsel stands forever. Ṣùgbọ́n àṣẹ àti ìgbìmọ̀ tiẹ̀ ó dúró títí láéláé. In other words, it doesn't matter what your enemies are decided concerning you. Eléyìí wá túmọ̀ sí pé kò ní fi ṣe ohun tí àwọn ọ̀tá ti gbèrò tó ti gbìmọ̀ lórí rẹ̀. He will cancel them Yóò pa gbogbo ẹ̀ rẹ́. and replace them with his own counsel. Yóò sì wá fi àṣẹ tiẹ̀ síbẹ̀. He can overrule anyone. Ó sì lè gbé àṣẹ rẹ̀ kó fi pa àṣẹ tí ẹlòmíì rẹ̀. For example, Fún àpẹẹrẹ, he can overrule the doctors. ó lè fi àṣẹ tiẹ̀ pa àṣẹ ti àwọn dókítà rẹ̀. In Mark chapter 2, Nínú ìwé Máàkù orí kejì, verse 1 to 12. ẹsẹ̀ kìíní sí kejìlá. Mark 2, verse 1 to 12. Máàkù orí kejì, ẹsẹ̀ kìíní sí kejìlá. The man that they brought in through the roof, Ẹ ọkùnrin náà tí a sọ̀kalẹ̀ síwájú Jésù láti orí òrùlé. medically speaking, Nípa kí a sọ nípa ti àwọn dókítà. he can never be healed. Kò lè wúlò, kò sì lè rí ìwòsàn láéláé. But he came into the presence of the Most High. Wọ́n nígbà tí ó wá sí iwájú Ọlọ́run ọ̀gá ògo, They carried him in, wọ́n gbé wọlé síbẹ̀. but he walked out. Ó fẹsẹ̀ rẹ̀ rìn jáde. I decree to all of you who are here with any form of sickness, Bàbá pa á lẹ́sẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ ní àìsàn àti àrùn lára yín lálẹ́ yìí. you will go back whole in Jesus' name. Ẹ ó padà sí ilé yín lómìnira lórúkọ Jésù. Many a times when I listen to some of the testimonies here, Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí bàbá bá ń tẹ́tí sí àwọn ẹ̀rí wa níyìí, many of you at times want to think that maybe the doctors made mistakes. ọ̀pọ̀lọpọ̀ lẹ máa ń rò pé àwọn dókítà pé wọ́n ṣe àṣìṣe ni. No. These people are well trained. Bẹ́ẹ̀ kọ́ o, wọ́n mọṣẹ́ wọn, wọ́n sì mọ́ débi iye. They know what they are doing. Wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. They know what they are saying. Wọ́n mọ ohun tí wọ́n ń sọ. They know what the machines, the scan machine has said. Wọ́n sì mọ ohun tí àwọn ẹ̀rọ wọn ti kà nípa àìsàn rẹ. They have tested everything. They came up with a report. Wọ́n ti wo ẹ̀jẹ̀ rẹ, wọ́n ti wo omi ara rẹ, wọ́n sì mú ẹ̀rí náà wá. But thank God that there is somebody who can cancel human reports. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹnìkan
kan wà èyí tó lè pa gbogbo ìròyìn bíi ti ènìyàn rẹ. And every report that is contrary to your well-being, gbogbo àwọn ìròyìn èyí tó lòdì sí àlàáfíà rẹ. the Most High will cancel them tonight. ọ̀gá ògo yóò pa gbogbo rẹ̀ rẹ́ lálẹ́ yìí. Not only can he overrule sickness and disease, kì í ṣe pé ó lè pa àṣẹ ti àrùn àti àìsàn rẹ́. he can overrule death. bẹ́ẹ̀ ni pé ó lè pa àṣẹ ikú náà ó lè parẹ́. In John chapter 11, nínú ìwé Jòhánù orí ìkọkànlá verse 39 to 44. ẹsẹ̀ kọkànlélógójì sí ìkẹrìnlélógójì. John 11, 39 to 44. Jòhánù orí ìkọkànlá ẹsẹ̀ kọkànlélógójì sí ìkẹrìnlélógójì. The Bible tells us Bíbélì sọ fún wa wípé that by the time the Most High got to the tomb of Lazarus, nígbà tí ọ̀gá ògo jùlọ dé ibi tí a sin Lásárù sí, not only had he been dead for 4 kì í days, ṣe pé ó ti kú ní ọjọ́ mẹ́rin nìkan. he's been buried, A ti sin, he was already stinking, ó sì ti rà, ó ti ń rùn. the flesh had already melted, Gbogbo àwọn àgọ́ ara rẹ̀ ló ti rà. the blood had changed to blackish water, Gbogbo àwọn ẹ̀jẹ̀ ara rẹ̀ ló ti da omi dúdú. and every relative said, it's already too late. Gbogbo àwọn ẹbí náà sọ pé mọ yọra rẹ lẹ́nu, ó ti pẹ́ jù. And death was sure he had already gotten this one. Ikú sì ti wá, ó ti wá dá ikú lójú pé eléyìí ọwọ́ mi ti tẹ̀ láéláé. But the Most High Ọ̀gá ògo jùlọ spoke. ó sọ̀rọ̀. And if you see what he said, Tó bá sì rí ohun tó bá kíyèsí ohun tó sọ, you will see the implication of the fact that he is the Most High, even in his statement. ẹ ó wàá rí i pé ó fi hàn pé Ọlọ́run ọ̀gá ògo jùlọ nípa ọ̀rọ̀ tó sọ pẹ̀lú. You know, he didn't speak to death. Kò bá ikú sọ̀rọ̀. He didn't say to death, death, release Lazarus. Kò sọ pé ikú ju Lásárù sílẹ̀. No. It was too high to be discussing with death. Ọ̀gá ògo jùlọ ni láti máa bá ikú sọ̀rọ̀, ó ga ju ikú lọ. He spoke to Lazarus Ó bá Lásárù and sọ̀rọ̀. said, Lazarus, come forth. Ó ní Lásárù jáde wá sí yìí. Let me see the kind of death that will stand in the way when I ask you to come forth. Jẹ́ kí n wá rí ikú náà tó máa dí ọ lọ́nà nígbà tí mo pè ọ́ jáde nípò ìkú. And the Almighty God is speaking to somebody here today. Ọ̀gá ògo jùlọ yìí ó sì ń bá ó ń sọ̀rọ̀ sí ẹnìkan lónìí. And he said to that part of your body that is already dead, Ó sì ń sọ sí àgọ́ ara rẹ tó ti kú ni. come back to life. Pé gba ìyè níbẹ̀. Dead eyes, come back to life. Ojú tó ti fọ́ gba ìyè. Dead brains, come back to life. Orí tó ti kú gba ìyè. Dead wombs, come back to life. Inú tó ti kú gba ìyè. Dead ears, come back to life. Etí tó ti di gba ìyè. Dead hands, dead legs, come back to life. Ọwọ́ tó ti kú, ẹsẹ̀ tó ti kú, ẹgbẹ́ ìyè. Dead marriages, come back to life. Ìgbéyàwó tó ti kú, ẹgbẹ́ ìyè. Dead businesses, come back to life. Gbogbo àwọn okòwò tó ti kú, ẹgbẹ́ ìyè. Dead ministries, come back to life. Iṣẹ́ ìránṣẹ́ tó ti kú gba ìyè. He never once did he address death. Ní gbogbo ìgbésí ayé rẹ̀ kò bá ikú sọ̀rọ̀ rárá nítorí pé ó ga ju ikú lọ. When he was going to raise the daughter of Jairus, Nígbà tí ó fẹ́ jí ọmọbìnrin Jáírù dìde, he didn't use the word death. kò tiẹ̀ dárúkọ ikú rárá. Little girl, I say unto you, arise. Ọmọbìnrin kékeré yìí, mo sọ fún ọ wípé dìde. And death has to let go. Ikú láti jùlẹ̀ kíákíá. When he was raising the son of the widow of Nain, Nígbà tó jí ọmọbìnrin opó Náínì rìn, young man, I say unto you, arise. ọ̀dọ́mọkùnrin yìí kíákíá dìde. In that name that's above every other name, Ní orúkọ tó ga ju gbogbo orúkọ lọ. I say to those of you who are dying, arise and be made whole. Amen. Gbogbo ẹ̀yin tó ti kú, mo sọ fún yín pé ẹ dìde ní orúkọ Jésù. He can overrule demons. Bẹ́ẹ̀ ni àṣẹ rẹ̀ ó lè pa gbogbo dímọ́nì rẹ̀, àwọn ẹ̀mí òkùnkùn. The brother who led the prayer said, Arákùnrin tó darí wa nínú àdúrà sọ wípé he quoted Isaiah 49. wọ́n sọ wòlíì Àìsáyà orí ìkọkàndínní àádọ́ta. Isaiah 49, Àìsáyà orí ìkọkàndínní àádọ́ta. verse 24 to 26. Ẹsẹ̀ ìkẹrìnlélógún sí ìkẹrìndínlọ́gbọ̀n. He was asking some interesting questions. Ó sì wá ń béèrè àwọn ìbéèrè tó dùn mọ́ni nínú kan. Will the prayer of the mighty be taken away from him? Ǹjẹ́ a lè já àwọn òǹdè kúrò lọ́wọ́ alágbára bí? Can the lawful captive
captive, lawful ones, be set free? ǹjẹ́ àwọn tí wọ́n wọnú jọ̀gọ̀dì lótìítọ́ àti lódodo ǹjẹ́ a lè mú wọn bọ̀ sí ipò bí? He said, that's a question for ordinary people. ó ní pé ìbéèrè yìí ó jẹ́ fún àwọn ènìyàn rẹ yẹpẹrẹ. So when the Almighty decides, the Most High, when they decide to set free, nígbà tí ọ̀gá ògo jùlọ bá fẹ́ dání sílẹ̀ tó fẹ́ tú ní kúrò nínú ìdè. he said, those who say you cannot be free, he will feed them with their own flesh. ẹnikẹ́ni tó bá lò ní kúrò nínú ìdè àti wàhálà rẹ ara wọn gan ló máa fi fún wọn ní oúnjẹ. And he caused them to be drunk with their own blood. àti pé ẹ̀jẹ̀ tí wọ́n fúnra ara wọn ni wọ́n máa mu lámuyó. I decree today, mo pa láṣẹ lónìí. every witch, every wizard, gbogbo sọ àti àjẹ́. every herbalist, gbogbo àwọn oníṣègùn. anyone who says you will not be free, àwọn tó sọ pé ò ní di òmìnira. they won't see the new year. wọn ò ní rí ọdún tuntun. If they repent tí wọ́n bá ronú pìwàdà o. and they let you go, tí wọ́n bá jẹ́ kó o lọ. the Lord will save their souls. ọlọ́run yóò gba ọkàn wọn là. But the Most High is saying to you tonight ṣùgbọ́n ọ̀gá ògo jùlọ ń sọ fún ọ lálẹ́ yìí. that by the authority vested in Him pé nípa agbára tí a ti fi fún un for being the Most High, láti jẹ́ ọ̀gá ògo jùlọ. every activity of demons in your life gbogbo agbára àti àwọn ìmúléṣe àwọn ẹ̀mí òkùnkùn. are overruled in Jesus' name. a pa gbogbo ẹ̀rẹ́ pátápátá lórúkọ Jésù. It can overrule curses. ó lè fagilé gbogbo àwọn ègún ìdílé ègún tí a gbélé ẹni lórí. In 2 Kings chapter 2, nínú àwọn ọba kejì orí ìkejì verse 19 to 22. ẹsẹ̀ kọkàndínlógún sí ìkejìléníogún. 2 Kings chapter 2, verse 19 to 22. ọba ìkejì orí ìkejì ẹsẹ̀ kọkàndínlógún sí orí ìkejìléníogún. The Bible tells us about what happened in Jericho. bíbélì sọ fún wa ohun tó ṣẹlẹ̀ ní Jericho. That the elders of Jericho came to Elisha. àwọn àgbààgbà Jericho wọ́n tọ̀ Elisha wá. He said, look at us, our city is beautiful, wọ́n ní ẹ wò wá ìlú wa dára. but we have some very serious problems. ṣùgbọ́n a ní àwọn wàhálà kan tó gbójú gan. We have barrenness, we have death, the water is not good. bẹ́ẹ̀ ni ilẹ̀ wa yà gan bẹ́ẹ̀ ikú sì wà omi wa ò tiẹ̀ tún dára ó korò. Because there is a curse that has been hanging over Jericho since the time of Joshua. nítorí pé ègún kan ti wà lórí Jericho láti gba ayé Joshua. But the Most High, ṣùgbọ́n ọ̀gá ògo jùlọ walking through his servant, ó sì wá ń ṣiṣẹ́ nínú ìránṣẹ́ rẹ̀. canceled the curse ó wá pa ègún náà rẹ́. and said, no more death, no more barrenness. láti ìsìn lọ kò sí ikú mọ́ kò sì sí ìyàgàn mọ́. Tonight we had prayed for widows. lálẹ́ yìí a ti gbàdúrà fún àwọn opó. And I'm saying to all those of you who are married, a sì ń gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ó ti fẹ́ ọkọ fẹ́ aya. you will never become widows. amen ẹ ò ní di opó o. Tonight we have prayed for those who are apparently barren. a ti gbàdúrà fún àwọn tí a ń fojú wò bí àgàn. And I thank God for the testimonies we had. a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ẹ̀rí tí a gbọ́. We've seen God who can make the barren fruitful. a rí Ọlọ́run èyí tó lè mú kí àwọn tó yàgàn kí wọ́n wá sí ìlóyún àbímọ kí wọ́n sì bímọ. But I stand on the authority of the word of the Almighty God. ṣùgbọ́n mo dúró lórí agbára ọ̀rọ̀ Ọlọ́run Olódùmarè. The one who said there be none barren among them, male or female. ẹni tó sọ pé kò ní sí ẹnìkan tó yàgàn lọ́kùnrin àti lóbìnrin láàrin wọn. That from this moment onward, láti ìsìn yìí lọ o. barrenness is banished from this church. ìyàgàn apárẹ́ pátápátá ní inú ìjọ yìí. I said there be no more barrenness in this commission. pé kò ní sí ìyàgàn nínú ìjọ yìí mọ́ láéláé. And if there is any curse that have been placed on you or your family, tí ẹ̀gún kan bá sì wá wà lórí ayé rẹ àbí ẹbí rẹ. by the authority of the Most High God, nípa agbára ọ̀gá ògo jùlọ. those curses are cancelled now. gbogbo àwọn ẹ̀gún náà la parẹ́ pátápátá báyìí. It can overrule curses. ó lè pa ẹ̀gún rẹ́. It can overrule covenants.
ó lè pa gbogbo májẹ̀mú òkùnkùn rẹ. In Isaiah 28 verse 18. Nínú wòlíì Àìsáyà orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìdínlógún. Isaiah 28 verse 18. Wòlíì Àìsáyà orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìdínlógún. He said, even if you have made any covenant and it's not according to his will, the covenant will not stand. Ó ní tí a bá tiẹ̀ ti bá dá májẹ̀mú kan tí ò bá jẹ́ nípa ti Ọlọ́run pé májẹ̀mú náà á sọ di asán ni. So if there's any covenant between you and the devil, tí májẹ̀mú kan bá wà láàrin ìwọ àti Sátánì. I decree that such covenant be cancelled tonight. Amen. Mo pa láṣẹ pé kí májẹ̀mú náà kó di asán lálẹ́ yìí. So that if there's any of you in any cult whatsoever, tí a bá sì rí inú yín tó wà nínú ẹgbẹ́ òkùnkùn kankan. and you are afraid to come out because of the covenant you have entered into, tí ẹ̀rù sì ń bà yín láti jáde nítorí májẹ̀mú tí ẹ ti bá àwọn ẹgbẹ́ òkùnkùn yìí dá. come out tonight. afẹ́kẹ́ ẹ jáde lálẹ́ yìí. Because whatever covenant you have between you and those evil forces are cancelled right now in Jesus' name. Amen. Nítorí pé májẹ̀mú tí ẹ bá gbogbo àwọn ẹgbẹ́ òkùnkùn yìí dá àti Sátánì fúnra rẹ̀ àti parẹ́ lálẹ́ yìí ní orúkọ Jésù. You know, you can even overrule hell. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yìí ó lè pa májẹ̀mú ti ọ̀run àpáàdé run. He can tell hell, you cannot have this fellow. Ó lè sọ fún ọ̀run àpáàdé pé rárá o eléyìí yìí ṣe ẹni tó ń lọ sínú rẹ̀. Paul said Paul wípé. in 1 Timothy chapter 1 verse 15. Ìkíní Timothy orí kìíní ẹsẹ̀ karùndógún. 1 Timothy chapter 1 verse 15. Ìkíní Timothy orí kìíní ẹsẹ̀ karùndógún. He called himself the chief of sinners. Paul gbé ara rẹ̀ ní ọ̀gá àìjòyè àwọn ẹlẹ́ṣẹ̀. A chief of sinners should be a chief in hell. Ìjòyè àwọn ẹlẹ́ṣẹ̀ ó yẹ kó jẹ́ ìjòyè lọ́run àpáàdì ni. But then he had an encounter with the Most High. Ó sì wá bá Ọlọ́run ọ̀gá ògo jùlọ pàdé. And the one who was a chief among sinners Ẹni tó jẹ́ ìjòyè láàrin àwọn ẹlẹ́ṣẹ̀. became a chief among the apostles. Ó sì wá jẹ́ ìjòyè láàrin àwọn àpọ́stélì. According to 2 Corinthians chapter 11. Ní gẹ́gẹ́ bí a ṣe kà ní èkejì Kọ́ríńtì orí ìkọkànlá. Verse 5. Ẹsẹ̀ karùn-ún. 2 Corinthians 11 verse 5. Èkejì Kọ́ríńtì orí ìkọkànlá ẹsẹ̀ karùn-ún. The former chief of sinners became a chief among the apostles. Ẹni tó ti jẹ́ ìjòyè àwọn ẹlẹ́ṣẹ̀ ó wá jẹ́ ìjòyè àwọn àpọ́stélì. I've always told you before, Àti máa ń bá wa sọ tẹ́lẹ̀ ní. if the Almighty God can use me, he can use anybody. Bàbá wa sọ pé tí Ọlọ́run Olódùmarè bá lè lò wọ́n lè lo ẹnikẹ́ni. If he can save my soul, he can save the soul of anyone. Pé tí wọ́n bá gba ọkàn tí wọ́n là wọ́n lè gba ọkàn ẹnikẹ́ni là. Because I knew myself. Nítorí pé bàbá wa mọ ara wọn. I have said it before. Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀. If I were Jesus Christ, Pé tí wọ́n bá jẹ́ Jésù. I would not have saved Adeboye. Pé àwọn ìbá ti gba bàbá Adébóyè. But thank God his grace Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀. has been sufficient for me. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún bàbá wa. If he can take me from the pit of hell Tó bá lè mú mi kúrò nínú kòtò and put me on my way to heaven, kòtò ọ̀run àpáàdì kó fi mí ní ọ̀nà ọ̀run. there is somebody here tonight. Ẹnìkan bẹ ní ìlálẹ̀ yìí. Whatever the claim of hell over you, Gbogbo tí ọ̀run àpáàdì dì mú nínú ayé rẹ. it is overruled right now in Lálẹ́ Jesus' yìí name. ajá wọn gbà kúrò lọ́wọ́ ẹ̀. There is a Redeemed Christian Church of God very close to you. Join them for a life-changing experience in worship. Beloved women of God, helpmates of the servants of the Most High, time has come again for us to recharge for the work of the kingdom. The annual Feast of Esther, a program for women bishops, wives of bishops, general overseers, or women who are heads of their Christian ministry is here. The theme of this year's program is the whole gospel for the whole people. It will have men of God like Reverend Hugh Osgood from the United Kingdom, Professor Duru Adegboye, Pastor Mrs. Helen Orisha-Jafo, Pastor Sarah Omaku, Bishop Taiwo Adelakun, and Pastor Iye Adeboye, General Overseer, Redeemed Christian Church of God. The Feast of Esther program is hosted by Pastor Mrs. Fulu Adeboye, wife of the General Overseer, Redeemed Christian Church of God. The program holds from the 17th to 19th of February 2010. Venue, Youth Center, Redemption Camp, Lagos Ibadan Expressway. For registration and other information, please call any of these numbers. That the hands of the Almighty God are everlasting. Pé ọwọ́ Ọlọ́run
ọlọ́run olódùmarè ọwọ́ títí láéláé ni. When God begins to promote you, nígbà tí ọlọ́run bá ń gbé ẹnìkan ga. the sky is not your limit. kì í ṣe ojú ọ̀run ló máa ga dé. Heaven is your limit. ọ̀run gángan ló máa ga dé. Because his throne is there in heaven. nítorí pé ọ̀run ni ìtẹ́ ọlọ́run wà. And I'm decreeing to somebody here tonight, mo sì ń pàṣẹ lé ẹnìkan lórí lálẹ́ yìí. your promotion begins now. ìgbéga rẹ bẹ̀rẹ̀ báyìí. If you take the example of Joseph, tí o bá mú àpẹẹrẹ Jósẹ́fù in Genesis 39 verse 1 to 5. nínú ìwé Genesis orí ìkọkàndínlógójì ẹsẹ̀ kìíní sí ìkarùn-ún. Genesis 39 verse 1 to 5. Genesis orí ìkọkàndínlógójì ẹsẹ̀ kìíní sí ìkarùn-ún. Potiphar promoted Joseph Pọ́tífà ó gbé Jósẹ́fù ga. and put him in charge of everything in his house. ó sì wá fi ṣe adarí àwọn ìránṣẹ́ inú ilé rẹ̀ àti ohun gbogbo tó wà nínú ilé rẹ̀. But he was still a slave. ṣùgbọ́n ó sì tún jẹ́ ẹrú náà síbẹ̀. And one thing you will learn ohun tí o ní láti fi èdè nú láti kọ́ nìyí. from this story níbi ìtàn tá a kà yìí. is that if human beings promote you, tí ènìyàn bá gbé ọ̀gá. the same human beings will bring you down. ènìyàn tó gbé ọ̀gá yìí tó bá sọ ohun tí ò dùn mọ́nú á tún sọ̀ ọ́ kalẹ̀. It is the same Potiphar who now threw the same Joseph into prison. Pọ́tífà tó gbé Jósẹ́fù ga òun náà ló jù sílé túbú. That is why I pity those who seek promotion from man. ìdí tí àánú àwọn tó jẹ́ pé wọ́n ń wá ìgbéga lọ́dọ̀ ènìyàn fi ń ṣe mí nìyí àánú wọn ń ṣe mí. That's why I pity those who want to be popular. àánú àwọn tó sì fẹ́ jẹ tó fẹ́ gbajúgbajà àánú wọn náà ń ṣe mí. Because those who are shouting Hosanna today will shout crucify him tomorrow. nítorí pé àwọn tó ké òsánà lónìí náà sọ pé ẹ kàn mọ́ kí lọ́la. But when the Almighty God decided to promote, nígbà tí ọlọ́run ọ̀gá ògo jùlọ bá fẹ́ gbé ọ̀gá. when he decided to promote Joseph, nígbà tó pinnu láti gbé Jósẹ́fù ga. he brought him to a level ó gbé dé ipò gíga kan. that even Potiphar had to bow down before him. tó jẹ́ pé ẹni tó jẹ́ ààrẹ apàṣẹ wà ń gbà náà ó láti máa tẹríba fún ni. I decree to somebody here today, mo wá ń pàṣẹ sí ẹnìkan lára lónìí. all those who have been tormenting you, gbogbo àwọn tó ti ní ọ lára tó fìyà jẹ ọ́. they will come and bow before you. wọ́n á wá tẹríba fún ọ ni. I said they will come and bow before wọ́n you. á wá tẹríba fún ọ ni. And then when you look at David, nígbà tí o bá wo Dáfídì in 1 Samuel chapter 16, nínú ìwé Sámúẹ́lì ìkíní Sámúẹ́lì orí kẹrìndínlógún. 1 Samuel 16, ìkíní Sámúẹ́lì orí kẹrìndínlógún. and you take it from verse 1 to 13, tí o bá lè ká láti ẹsẹ̀ kìíní sí ìkẹtàlá. the Almighty God said he has chosen a king in the house of Jesse. Ọlọ́run sọ pé mo ti rí ọba mo sì ti yan ọba nídìílé Jésè. And nobody considered David, kò sí ẹnikẹ́ni tó ti ẹ̀wọ́ Dáfídì bí ẹni tó lè jẹ́ ọba. but God has chosen him. ṣùgbọ́n Ọlọ́run ti yàn án. Nobody thought that he should be brought forward kò sí ẹnikẹ́ni tó rò pé ó yẹ ká mú wá síwájú ká kà mọ́ àwọn ọmọ. for consideration. pé kò sí ẹnikẹ́ni tó ti ẹ̀rọ pé ká kà mọ́ àwọn ọmọ rẹ̀. I've said this one before, I'm saying it again. bàbá ti sọ eléyìí tẹ́lẹ̀ wọ́n tún sọ báyìí. That's why I thank my God that my God is not a Democrat. ìdí tí wọ́n fi dúpẹ́ la fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kì í ṣe àwọn tó ń fìbò yan ni. He's a king. ó jẹ́ ọba. And so whatever he decides to do, he does it. kábí ọ̀ sí lórúkọ ẹ̀ ó tó bá ti lóun fẹ́ ṣe ẹnìkan kan ò lè bí ilé. I've said it before. mo ti sọ tún yín tẹ́lẹ̀. If it were by vote, tó bá jẹ́ pé à ń fìbò yan ni ni. David would never have become king Dáfídì a ò lè fi jọba rárá. because even his father would not have voted for him, torí pé bàbá ẹ̀ gangan ò dìbò fún. not to talk of his brothers. láti má sọ àwọn ẹgbẹ́ ẹ̀ tí òkú tó kórìíra ẹ̀. But God made up his mind fún Ọlọ́run pinnu ọkàn rẹ̀ tán. and said, this boy is going to be my king. ó wá sọ pé ọmọdékùnrin yìí ni yóò jẹ ọba fún mi. And because he's the most high, nítorí pé òun ni ọ̀gá ògo jùlọ. whatever he says come to pass. ohunkóhun tó bá ti sọ ó máa ń rí bẹ́ẹ̀ lójú ẹsẹ̀ ni. I have said it before, a ti sọ fún yín tẹ́lẹ̀ and ní. I'm saying it under the anointing of the Holy Spirit wọ́n tonight, tún sọ lábẹ́ ìfàmì òróró yẹn tó ga lálẹ́ yìí. that there is someone here tonight. ẹnìkan bẹ ní lálẹ́ yìí. Nobody knows you yet. ẹnìkẹ́ni ò mọ̀ ọ́ báyìí. Nobody cares about kò you. sí ẹni tó mọ tó fẹ́ gbọ́ ní But ìgbésẹ̀ before you die, ṣùgbọ́n kó o tó kú. the whole world will hear about gbogbo you. àgbáyé yóò gbọ́ nípa rẹ o. Amen. Why? kí ni díẹ̀. Because the Most High will promote you. nítorí pé ọ̀gá ògo jùlọ yóò gbé ọ̀gá. Now, when you now look at the story of David, nígbà tó bá wo ìtàn Dáfídì. and you see what I'm talking about concerning this eternal promotion of God.
ẹ wàá rí ohun tí mo ń sọ nípa ìgbéga ti ayérayé ti ọlọ́run tí mo ń sọ yìí. And then you read a story in Mark chapter 10, tẹ bá wá ka ìtàn kan ní máàkù orí ìkẹwàá verse 46 to 52. ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́rùn-ún sí ẹsẹ̀ 46. ìkẹrìndínláàádọ́ta To 52. títí dé ìkejìléníàádọ́ta. It's the story of Bartimaeus. You know him very ó jẹ́ well. ìtàn Bàtílómíù. It is one statement that he made that is very striking. ọkọ̀kọ̀ ọ̀rọ̀ kan ló ṣe ń bẹ̀ tó jẹ́ kéèyàn ó fi yèdénú nípa ẹ̀. He said, Jesus, ó wí pé Jésù thou son of David. ọmọ Dáfídì. Jesus, Jésù. I know you are the King of Kings, wọ́n mọ̀ pé ẹ̀yin ni ọba àwọn ọba. but your father is David. ṣùgbọ́n bàbá rẹ ni Dáfídì. God took David Ọlọ́run mú Dáfídì. from being a shepherd boy, ní ó mú kúrò nínú ipò dáradára. made him a king, ó sọ di ọba. and kept on promoting him ó sì wá bẹ̀rẹ̀ sí gbéga. until he became the father of the King of Kings. títí di ìgbà tó sọ di ọba àwọn ọba. Do you know that if God decides to promote you, ǹjẹ́ o mọ̀ pé tí Ọlọ́run bá pinnu láti gbé ọ̀gá bí? even after you are dead, the promotion will continue. Amen. pé nígbà tí o bá kú tán gan ìgbéga yìí á tún máa tẹ̀síwájú ni. The promotion of the one that God decides to promote does not end when the fellow dies. ẹni tí Ọlọ́run bá pinnu láti gbéga kò kí ìgbéga rẹ̀ ò kí ń dópin nígbà tó bá kú. I've always told my children, mo ti máa ń fi ìgbà gbogbo sọ fún àwọn ọmọ mi. I said my prayer is that you will be greater than I. pé àdúrà mi ni pé ẹ ó lókìkí ẹ ó ní agbára ẹ ó ní òkìkí jù mí lọ. And many of them said, we don't see how that can happen. ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé a ò rí bí eléyìí ṣe lè rí bẹ́ẹ̀. I said, you are leaving God out of your calculations. ṣe ni pé ẹ mú Ọlọ́run kúrò nínú gbogbo àwọn ohun tí ẹ ń sì ṣèrò rẹ̀. I said to somebody here tonight, ó sọ fún ẹnìkan ní ìlálẹ́ yìí. no matter how great I may become before I die, kò ní fi ṣe bí bàbá wa nínú Olúwa ti ga tó kí wọ́n tó lọ sọ́dọ̀ Olúwa. there is someone here who is going to be greater than I. ẹnìkan bẹ níbí yìí tó máa ga jù wọ́n lọ. If you are the one, stand on your feet and shout hallelujah. ọlọ́ni náà dìde lórí ẹsẹ̀ rẹ kó kí hallelujah hallelujah. Let me close. ẹ jẹ́ kí n mú ìwàásù yìí wá sópin ní. We will leave the rest till other time. a ó fi ìyókù sílẹ̀ di ìgbà mìíràn. There are two sides to the Most High. ipa méjì ni a lè rí nípa ọ̀gá ògo jùlọ yìí. You see, he can overrule everybody. ó lè pàṣẹ lérí gbogbo ohun tí ènìyàn bá ṣe. And it will interest you to learn that he can overrule himself. bẹ́ẹ̀ ni lótìtọ́ a sì ní láti rí i pé ó lè pàṣẹ ó sì sọ pé mi ò ní ṣe nǹkan tí mo ní máa ṣe mọ́. He can overrule himself. Nobody can overrule him, but he can overrule himself. kò sí ẹni tó lè pàṣẹ tó ga ju tiwọn lọ ṣùgbọ́n wọ́n lò fi àṣẹ tí wọ́n pa tẹ́lẹ̀ ká tún fi àṣẹ míì kán fi gbèdè. And in overruling himself, tí wọ́n bá sì pa àṣẹ tó fi pa àṣẹ kan rẹ́ tí wọ́n ti sọ tẹ́lẹ̀. he shows his two sides. ó wá fi ipa méjì tí Ọlọ́run ọ̀gá ògo yìí wà. In Isaiah 38, ìwé wòlíì Àìsáyà orí ìkejìdínlógójì verse 1 to 8. ẹsẹ̀ kìíní sí ìkẹjọ. Isaiah 38, verse 1 to 8. Àìsáyà orí ìkejìdínlógójì ẹsẹ̀ kìíní sí ìkẹjọ. The Most High ọ̀gá ògo jùlọ sent his prophet ó rán wòlíì rẹ̀ to King Hezekiah. sí ọba Hezekiah. He said, go and tell him, ó ní sọ fún put your house in order ṣé ipasẹ̀ mú tú ilé rẹ ṣe because you are going to die. nítorí pé kíkú ló máa kú. The mouth of God has spoken it. ẹnu Ọlọ́run láti sọ̀rọ̀ yìí. Hezekiah said, God, I don't want to die yet. Hezekiah ní èmi ò tí ì fẹ́ kú báyìí o Ọlọ́run Have mercy. ó ṣàánú fún mi. Only the living can praise you, you know. ẹni tó wà láàyè nìkan ló lè gbé ọ̀gá. If I die, I can't be praising you in the grave. òkú ò lè yìn ọ́ nínú ìsà òkú. The Most High said to his prophet, Ọlọ́run Olódùmarè ọ̀gá ògo yìí sọ fún wòlíì rẹ̀ tí ó lọ sọ fún pé yóò kú. go back and tell him. kò tí ì kúrò níbi tó ti sọ ó sọ pé lọ bá a sọ padà pé kò ní kú mọ́. Tell him he won't die again. ẹ sọ fún pé o ò ní kú mọ́. I've added 15 years to his life. ọdún márùndógún ni mo tún fi kún ọdún rẹ̀. And the prophet says, God, what's happening? wòlíì wa sọ pé a sọ̀rọ̀ fúnṣẹ́ ni ọ́ kí ló ń ṣẹlẹ̀. Forever, oh Lord, thy word is settled. ọ̀rọ̀ rẹ kalẹ̀ ní ọ̀run ọ̀rọ̀ rẹ kalẹ̀.
He said, I'm the one who said I'm the one who said I'm not saying so again. Èmi ló sọ, èmi náà ló sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́. A ṣe yóò wù mí ni mí. I'm the Most High. A kábíyá ò sí ni mí. And if you don't like it, sue me to court. Tí o bá sì fẹ́ ohun tí mo sọ, gbé mi lọ sí ilé ẹjọ́. Let's see who will be your lawyer. Àwa wo ẹni tó máa jẹ́ agbẹjọ́rò rẹ. I thank God for the word that came tonight. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ tó jáde lálẹ́ yìí. All of you that the grave have been expecting Gbogbo ẹ̀yin tí ìsà òkú ti ń dúró dè for a long time to come, fún ọ̀pọ̀lọpọ̀ ọdún síwájú sí. the grave will wait in vain. Bẹ́ẹ̀ni, ìsà òkú yóò dúró lásán ni. All those who are expecting you to die, Gbogbo àwọn tó ń fi èdè ló pé ẹ máa kú. you will attend their funeral. Ìwọ o máa lọ síbi ìsìnkú wọn lórúkọ Jésù. That's one aspect of him. Ipa kan ní ti ọ̀gá ògo jùlọ nìyí. You can say you are going to die, and you can say, I changed my mind. You are not dying anymore. Ó lè sọ pé o máa kú kó ti sọ pé rárá o ò ní kú mọ́. Let anybody do whatever they like. I've spoken. Kábíyá ò sí ni mí ẹni tó bá nǹkan tó bá wù olúkálukú ni kó ṣe o ò ní kú mọ́. But then when you look at 1 Samuel chapter 2, Ṣùgbọ́n nígbà tí o bá wo ìkíní Sámúẹ́lì orí ìkejì verse 30. ẹsẹ̀ ọgbọ̀n níbẹ̀. 1 Samuel 2 verse 30. Ìkíní Sámúẹ́lì orí ìkejì ẹsẹ̀ ọgbọ̀n. You see the other side of him. Ẹ wà á rí ipa kejì yìí tí ọ̀gá ògo yìí. He said, Ó wí pé tell Eli, sọ fún Élì. I said indeed Èmi ló sọ fúnra ara mi ọ̀gá ògo. that you and your father's house will stand before me forever. Pé ìwọ àti ìrandíran rẹ ẹ máa dúró níwájú mi títí láé. So, but now I say, Ṣùgbọ́n ní ìsinyìí mo tún wá wí pé I'm not saying so anymore. rárá mi ò sọ bẹ́ẹ̀ mọ́ mo parẹ́. So I said it. I didn't even send a prophet to you. I said it myself. Mi ò rán wòlíì sí ọ èmi fúnra ara rẹ mi ni mo sọ. So, but now I say, be it far from me. Ṣùgbọ́n ní ìsinyìí mo wá sọ pé rárá ó jìnnà sí ohun tí mo ti sọ tẹ́lẹ̀. He said, because those who honor me, I will honor. Nítorí pé àwọn tó bá bu ọlá fún mi lèmi yóò bu ọlá fún. And those who despise me, I will lightly esteem. Àwọn tí ó bá sì tàmí sí yẹpẹrẹ òun lèmi náà ò ní ni màá ṣe aláìkàsí. The Most High Ọ̀gá ògo jùlọ is a wonderful friend to have. ó jẹ́ ọ̀rẹ́ dáradára ọ̀rẹ́ ìyanu téèyàn lè ní. When he's on your side, Nígbà tí ó bá wà ní ipasẹ̀ ọ̀dọ̀ rẹ he can overrule anybody. tó bá jẹ́ ọ̀rẹ́ rẹ ní gbogbo àṣẹkáṣẹ tó bá wà láyìíká rẹ ló máa parẹ́. Anything that is against you, he will just overrule them. Gbogbo nǹkan tó bá tako ìgbésí ayé rẹ ó kàn máa parẹ́ lójijì ni. But it's a very dangerous enemy. Ṣùgbọ́n ká fi yé yín nípa yẹn pé ó jẹ́ ọ̀tá tí ẹnikẹ́ni ò gbọdọ̀ pinnu láti ní. If he was once your friend and he becomes your enemy, you are in soup. Tó bá jẹ́ pé ọ̀rẹ́ rẹ ní tẹ́lẹ̀ ó wá di ọ̀tá rẹ báyìí inú ọbẹ̀ gbígbóná ló wà. Because what he has said I will do that was good, he can say, I'm not saying so anymore. Torí gbogbo àwọn ohun dáradára tó ti sọ tẹ́lẹ̀ sí ayé rẹ ó lè sọ pé rárá mo yí padà kò ní rí bẹ́ẹ̀ mọ́. That is why I want to appeal to you once again tonight. Ìdí tí mo fi fẹ́ rọ̀ yín ní àṣálẹ́ ilé ẹ̀kan sí nìyí. Surrender to him. Jọ̀wọ́ ara àti ayé rẹ fún. Don't play games with him. Má bá Ọlọ́run tayò. The Most High is not someone you toy with. Ọlọ́run ọ̀gá ògo jùlọ yìí kì í ṣe ẹnikẹ́ni tó lè bá fi ṣeré tàbí tó lè fọ̀rọ̀ rẹ̀ jẹ́fẹ̀. It's not someone you can cheat. Kì í ṣẹni tó lè yàn jẹ tó. It's not someone you can lie to. Kì í ṣẹni tó lè parọ́ fún. He knows all things. Arínúróde olùmọ̀ràn ọkàn ni. He knows what you are doing, what you are thinking. Ó mọ ohun tó ń ṣe, ó mọ ohun tó ń rò nínú kó o tó ṣe. He knows those of you who pretend to belong to him and you don't. Ó mọ iye ẹ̀yin tẹ́ ń dí mọ́ pé àti fàyè wa fún Jésù ṣùgbọ́n èṣù gbèlékè ni yín nínú. Before he changes his mind, Kó tó yí ọkàn rẹ̀ padà.
I beg you in the name of the Most High God, Mo ń bẹ̀ yín ní orúkọ ọ̀gá ògo jùlọ ni. surrender to him. Jọ̀wọ́ gbogbo ayé rẹ fún un. He's the Most High. Òun ni ọ̀gá ògo jùlọ. Let him be your friend for life. Jẹ́ kó jẹ́ ọ̀rẹ́ rẹ títí láéláé. If you claim that he's already your Lord, Tó bá ní òun ní olúwa rẹ, serve him in total surrender. fi gbogbo ìjọ̀wọ́ ara ẹni ayé rẹ fún un láti sìn ín. Stop playing games with him. Má bá Ọlọ́run atayò bojúbojú. Serve him with all your heart. Fi gbogbo ọkàn rẹ sìn ín. Serve him in sincerity. Sìn ín pẹ̀lú tinútinú lótìtọ́ àti lódodo. Worship him in spirit and in truth. Kó o sì sìn ín pẹ̀lú ẹ̀mí àti ní òdodo. And the result will be beautiful. Àwọn àbájáde rẹ̀ yóò wá jẹ́ ohun ìyanu. But if you think you can play games with him, Ṣùgbọ́n tó bá rò pé o lè bá Ọlọ́run tayò bojúbojú, he will show you that he's the Most High. yóò wá fi hàn ọ́ pé òun ni ọ̀gá ògo jùlọ. If there's anyone here tonight Yàbá rí ẹnikẹ́ni níhìn látàálẹ̀ yìí. and you are yet to surrender your life to the Most High God, O ò tí ìjọ̀wọ́ ayé rẹ fún ọ̀gá ògo jùlọ yìí. why don't you do so tonight? Etí á ṣe tí òfin ní ṣe bẹ́ẹ̀ lálẹ́. He's willing to save your soul. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe tán láti gba ọkàn rẹ là. He has enough power to save your soul. Ó ní agbára tó ṣẹ́kù láti gba ọkàn rẹ là. He's willing to forgive all your sins. Wọ́n ti ṣe tán wọ́n sì fẹ́ dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. So if you have never surrendered your life to him Tí o bá ti jọ̀wọ́ ayé rẹ fún Jésù, and you want to do so tonight, o sì fẹ́ ṣe bẹ́ẹ̀ lálẹ́ yìí. I'm going to count from 1 to 7. À ń kà láti méní sí méje. Before I say 7, Kí n tó sọ pé méje, come and stand before me here tètè wá dúró níwájú pẹpẹ níyì. so that I can pray for your salvation. Kí bàbá kó lè gbàdúrà fún ọ nípa ìgbàlà rẹ. So if you want to give your life to Jesus, Tó bá fẹ́ fi ayé rẹ fún Jésù, come to him now. máa bọ̀ kánkán níwájú ẹ̀ báyìí. If you're a backslider Tó bá jẹ́ apádà sẹ́yìn ní ọ́, and you want to be restored, ó fẹ́ kí Ọlọ́run kó mú ọ padà bọ̀ sípò. come quickly also. Ìwọ náà tètè gbésẹ̀ ńlẹ̀ kíákíá kó máa bọ̀. I begin to count now. Wọ́n á bẹ̀rẹ̀ sí í ka 1, ení. Can you hear him knocking? He's been knocking very long. He's been knocking for so long. Can you hear him knocking? Can you hear him knocking? come to him because he is the one who is the Most High Ẹ wá sọ́dọ̀ rẹ̀ nítorí pé òun ni ọ̀gá ògo jùlọ. and is the one who can overrule any other person. Òun sì ló lè pàṣẹ láti pa gbogbo àṣẹ ìmọ̀ òkùnkùn rẹ̀. Jesus is at the door. This is your day. This is your day of salvation. Òní ni ọjọ́ tiẹ̀, ọjọ́ ìgbàlà tiẹ̀ lónìí. Don't miss this opportunity. Jọ̀wọ́ má ṣe pàdánù àǹfààní rere yìí. Come from all over the place. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká máa Calling time and time again. Now, those of you already in front, you begin to talk to Jesus Christ. iye èyí tí ẹ ti wà níwájú ẹ máa bá Jésù Kristi sọ̀rọ̀. And those of you who are coming, pray even as you are coming. Iye èyí tí ẹ sì ń bọ̀ náà ẹ máa gbàdúrà bí ẹ ṣe ń bọ̀ ni. Ask God to be merciful unto you. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa ṣàánú fún mi. Ask Him to forgive all your sins. Kí ẹ sọ fún pé kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín. Ask Him to wipe away every trace of sin from your life with His blood. Ẹ sọ fún pé kó fi ẹ̀jẹ̀ rẹ̀ mímọ́ kó fi pa gbogbo ẹ̀ṣẹ̀ yín rẹ́. Unto you, Pé kó ṣàánú fún yín o. ask Him to become your Lord, your Savior. Pé kó wá di Olúwa àti olùgbàlà yín. Promise Him you will serve Him for the rest of your life. Ẹ sì ṣèlérí fún pé èyí tó kù nínú ọjọ́ ayé yìí o, òun lẹ́ òfìsì. In Jesus' mighty name, we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a gba àdúrà. Father Almighty, we want to bless your holy name Bàbá Ọlọ́run Olódùmarè a fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. because you are the Most High God. Nítorí pé ẹ̀yin ni ọ̀gá ògo jùlọ. You are the one who can overrule hell. Ẹ̀yin náà lẹ́lẹ̀ pa
lẹ́ni pa àṣẹ ọ̀run àpáàdì rẹ. These your children who have come forward tonight, Iye àwọn ọmọ yín tí wọ́n ti wá síwájú yín lálẹ́ yìí. rescue them from hell in Jesus' name. Ẹ já wọn gbà kúrò lọ́wọ́ ọ̀run àpáàdì lórúkọ Jésù. Save their souls tonight in Jesus' name. Ẹ gba ọkàn wọn là lálẹ́ yìí lórúkọ Jésù. Let your blood wash away all their sins in Jesus' name. Ẹ fi ẹ̀jẹ̀ yín pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́ lórúkọ Jésù. If any of them belong to any secret society, Tí a bá rí inú wọn tó wà nínú ẹgbẹ́ òkùnkùn kankan. I decree that any evil covenants between them and the forces of darkness be destroyed now in Jesus' name. Mo pa láṣẹ pé gbogbo májẹ̀mú òkùnkùn pẹ̀lú wọn kí a parẹ́ lálẹ́ yìí lórúkọ Jésù. Write their names in the book of life Ẹ kọ orúkọ wọn sínú ìwé ìyè o. and the grace to serve you to the end. Oore ọ̀fẹ́ láti sìn yín dópin. Release to them in Jesus' name. Ẹ tú ilé wọn lórí lórúkọ Jésù. Thank you, Almighty God. A dúpẹ́ Ọlọ́run Olódùmarè. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a gba àdúrà. Amen. Please join us on this same station at this time next week for another wonderful experience as Pastor E.A. Adeboye exposes the deep mysteries in the Word of God.